náà like ṣe kàfẹ́ anybody o kò lọ sọ̀rọ̀ ń pa mi online àbí TikTok o lórí Telegram o Instagram o you talk bad about me wọ́n fẹ́ lọ já ẹni I swear to God who made me máa bá yín náwó ẹ̀ pa to those people wey dey defamation me dem borúkọ mi jẹ́ or you put bad comment on my page ọgbẹ́ máa fọlọ́pàá gbé ẹ o wọ́n ti ṣe fún mi náà èmi náà lè ṣe fún anybody o ẹ ṣáà ti bó ṣe ń lọ another day another blessing another day no more problem ẹ ṣáà mọ̀ nínú ogun lógo wà wọ́n ní more problem more money ó yá àtúwá ṣèǹjì ẹ̀ another problem ó yá God solve my problem another day another blessing God help me solve my problem call God forget Adam and Eva dey fuck up call God first tọ́lọ́mù bá ti dá ẹ lóhùn call God wá to those people wey dey defamation me dem borúkọ mi jẹ́ or you put bad comment on my page ọgbẹ́ máa fọlọ́pàá gbé ẹ o wọ́n ti ṣe fún mi náà èmi náà lè ṣe fún anybody o wọ́n ti ṣe kà fún mi o so èmi náà lè láì ṣe kà fún anybody o kò lọ sọ̀rọ̀ ń pa mi online àbí TikTok o lórí Telegram o Instagram o you talk bad about me wọ́n fẹ́ lọ já ẹni I swear to God who made me máa bá yín náwó ẹ̀ kẹ́gbọ́ ìkàrọ̀ ṣe fún mi náà to those people wey dey defamation me dem borúkọ mi jẹ́ or you put bad comment on my page ọgbẹ́ máa fọlọ́pàá gbé ẹ o. lè rí àmì ṣe gbogbo ogun tó lóhùn ní gbọ́ tó lóhùn ní gbà lórí ayé yín iná agbára Ọlọ́run máa jó dànù kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ ẹ ti pàdé wòlíì yín ló fà ṣùgbọ́n arán mi sí ọ lónìí dádì arán mi sí ọ lónìí mọ́mì Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn òun fẹ́ fi òpin sí kí nìkan tẹ̀ ń là kọjá lórí ìgbéyàwó ni lórí ọmọ ni lórí iṣẹ́ ni níbi gbogbo ni bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le ẹ ti gbìyànjú kò tí ì sí ọ̀nà àbáyọ ẹ jẹ́ àjọ gbàdúrà ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa kí làṣírí ogun yẹn gangan ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ òun náà ni +234 7025 47 5427 +234 7025 47 5427 bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà lórúkọ Jésù ẹ máa rí. Yorùbá Gbayì TV ẹ máa share ẹ kẹ́dẹ̀ máa subscribe síbẹ̀ toró gbayì púpọ̀.